Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Ẹ tó pè mí lẹ́ǹkẹ́ yìí ó dàbọ̀ wọ́n mi délé o. Don't worry. Sexy me, Mommy Comfy, Mr. Tarzan, Mommy Bless, Encounter. Hey, General. General Niyese, Mr. Riche, and Mommy Bosumbola, and the commenters. One question, take me fair pay. Okay, now let's pretending that the autopsy and toxicology has done, and we don't want to go back. What about the paternity? Because the woman said one thing before I fell asleep. She said that if it sample doesn't go from one hand to another, it can be exchanged in that nature. And immediately my thought, is that is my opinion. If someone or any pathology from this country can go there to get paid, or second party or third party or whatever. A lè ṣe owó ló máa jẹ. A máa gbé lọ láti bí a lọ mú nǹkan lára Papa Lolo àti nǹkan tó máa lò lára Mohbad tó máa fi ṣe DNA. Why not? Because tó bá náà tún gbé náà sìn anyway tó bá ń gbé lọ wọ́n lè bàjẹ́ lóòótọ́. Àwọn bí kò ní kò ṣiṣẹ́. You are right. They buy the ticket for any country that they want to do the paternity. Someone need to fly down there and bring it back. And the day that person arrives, should go to the lab straight away. Of course. And it has to be preserved. And BJ, and that's it, because we have a lot of people that mo got ma lọ find us low anti means him ma find us special possible ka gbeyan wa. But don't say it out. We have egg personnel on this justice. We have egg personnel. No entity kan wala ti even if you ask that lady, please don't come to the hair and say it. No, I'm a so taba need kan dawo. Ipe taba fe gbeyan wa láti bí. This is not about public. Yes, tabani. I want where they come back. I just pretend. I want where they come to comment. I want need the one fún autopsy and toxicology. Ẹ kọ́ lọ gbà lọ́wọ́ en tó dá fún orí wọn burú. Kò ń ṣe àwọn sis mi, kò ń ṣe genuine supporters. Àwọn haters ni. Àwọn haters tó jẹ́ pé wọ́n ti jẹ́ tẹ́lẹ̀, wọ́n wá ti yàgbàrà. Hold on, sis. Èyàn kan sọ pé do you think hold on. Èyàn kan sọ pé do you think Olori Bukki Ashana will release Papa Lolo? Tí court bá give go ahead, she will release it. And she said it that she's ready for DNA because she knew Odumosu is there to manipulate and the pathologist. But now we are taking a new dimension. So tí court bá give order wọn bí aláyẹ ẹ̀dá kó má gbọmọ yẹn sílẹ̀ náà. Báwo ni ṣe ní gbé sílẹ̀? I be ọmọ yẹn sílẹ̀ because this is not Nigeria affair. Like international affair. He said everybody is watching. Ben. Everybody is watching. President Bola Ahmed Tinubu won't lè sọ pé kó má gbọmọ sílẹ̀. Wallahi talai. Because it's part of the motive of buy of Mohbad. And she said one thing that we cannot erase. Ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Ẹni tó sọ pé òun fẹ́ Mohbad ló sọ bẹ́ẹ̀. Ẹni tó sọ love of my life Mohbad ló disfaji òun ló fẹnu ara ẹ̀ sọ. Kò ń ṣe ẹnu tèmi ni mo ti sọ ló ti gbà. Òun ló sọ with 3 people and they are having conversation. Also with full chest ẹni. Òun dẹ̀ ló ní kí bàbá Mohbad lọ ro. Ó dẹ̀ she repeat it with Abu Ebel and Ayat. So those things we're going to use it. Ikú tó wọlé ti Liam tó fẹ́ pa Liam tí Mohbad gbà as of now. So she 101%. Oh my release ma. Mommy 70. Àtìrí lára wa tó jẹ́ personnel. Òun ló ń kọ́ sí kinní yẹn. I want to be right there on the spot where they are doing it, if possible. So, all in more. This person is a head personnel. Head personnel. Ṣé Nàìjíríà lẹ́ni náà wà?
we have doctors in this group. Ṣé Nàìjíríà ní ọwọ́ assist air personnel ten so. The person can be an air personnel but only my mom pa ṣe pé nǹkan tá sọ nìyẹn. Anywhere anybody power only fly down. That is love one penny. Oh, okay, any okay. We will know. Okay. We will know. Oh, any sùúrù. Because what I'm trying to say is that DNA gan kò secure. Tẹ́ bá mọ̀. Ṣebí any Sister BJ. Baba mi káàsán. Good morning to you, ma. Ekason, Bukki, everybody. And I want to say thank you for your role in keeping us abreast with what's happening in this matter. I appreciate you a lot, and I pray for you a lot. Today, you have brought some clarity into some of the gray areas that have been bringing about questions in our minds as we follow this case. I appreciate you for that. Now, what I want to say is that with what happened on Friday with the toxicology and autopsy report, it has created another critical turning point, a critical moment where drastic decisions have to be made by Baba Mohbad. And so therefore, he needs our prayers and support. You know, when he is alone thinking about what to do, how do I go about this issue? What do I do now? Because you said something, and I want us all to pay attention to what you said. You said the family appointed Muyiwa to stand with Baba Mohbad. Ben. So it means that he can't take a unilateral decision regarding this fellow. So he needs wisdom. So we are going to pray along with him. We are going to support him with words of encouragement that is going to make him to be at a place of peace, that he can make that decision, speak to anybody that he needs to speak to within the family, have a critical meeting with Muyiwa. Tí ọmọ ìyá méjì bá wọnú ilé tán bá sọ̀rọ̀, tí ojú wọn bá lè jáde, wọ́n ti bọ́ ara wọn sòótọ́ ọ̀rọ̀ ni. And we pray for him to get that to that point where when next Baba is going to make a public statement, he will be telling us the decision that he has taken, and we will be here to support him, to stand by him continuously and continually. Thank you very much, and God bless you. Ẹ ṣé bàbá mi, ṣé professor ni yín ni? Pẹ̀lú fìlà yín tó dàbí ṣé ilé wa ní fọ́tò yìí? Òyìnbó yín máa pọ̀ gan kẹ. He's the gatekeeper for justice for more. Ṣé professor ni wọ́n ní university ni? Àwọn ló máa gate. Òyìnbó yìí pọ̀ o, ó tún fẹ́ pọ̀ ju ti fẹ́ jáàsì lọ. General Vengeance, I do not mean to speak before my general. I give you much respect. Mommy Comfy, everybody, thank you all for supporting Baba. And let us not forget that Friday was a great day for this movement, where the driver spoke and the doctor also spoke. Those statements that they made before the court has given this whole matter a new energy. It has changed and busted all the bubbles of lies and deception that we have had before. So we will continue to concentrate on what matters as we move forward. Thank you very much, Mommy Eti. I greet you. Mr. Arishe, I greet you, Mommy Bosubola. I greet you, and I want to assure everybody that the gate is firmly secured. Anybody that has fallen off of this train is not coming back. They are gone, and they are gone forever. Light and day, they don't coexist. That's it. They don't stay together. Ben. So if you are falling off from this train of true justice for Mohbad, supporting Baba Mohbad, stay where you are. You have chosen your destiny, and you will remain there. Thank you very much, and God bless you. Thank you, Baba mi. Baba mi, ẹ ṣé oníbólà àti sọnù. Good afternoon, Sister Bukki. Sister Comfy. Ìjọ̀gbọ̀n ṣé dání kan fà. Good afternoon, everybody. Good afternoon. Gbogbo panelists, ẹ ṣé gan. Thank you, everybody. Ṣé rí nǹkan tẹ́ sọ lẹ́yìn nípa ọ̀rọ̀ Mr. Muyiwa yẹn? Èmi tí ń sọ from time to time. Ṣé rí Muyiwa àtìgbà tó ti break heart mi
látìgbà tí ó ti tàn wá wípé DNA nìkan ni wọ́n máa gbé fún ènìyàn ṣòro. Òótọ́ dẹ̀ lẹ sọ. Àtìgbà yẹn ọkàn mi ò trú sí Muyiwa. Nígbà tó sọ pé ó fẹ́ pé ènìyàn ṣé mọ̀ pé ó fi DNA yẹn náà ṣé mọ̀ pé ó fi bẹ̀ wá ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ó fi bẹ̀ wá ni wípé òkè pé òun ò lè lọ bẹ́ẹ̀ yẹn pé ká kúkú pé ká fún ní DNA pé kó má dàbí pé ó ṣánwọ́ wá ó tún ṣánwọ́ lọ bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni làwa kúkú wá wò wípé okay so ó ṣà lọ bẹ́ẹ̀ kó tó wá di ọjọ́ tó lọ sọ́dọ̀ Láti tó wá fi sọ fún tó wá lọ fi sọ níjọ́ yẹn wípé òun ló ń ṣe gbogbo ọ̀rọ̀ ló ń ṣe gbogbo kéèsì yẹn. Àtìgbà yẹn báyìí ni mo ti wà disappointed tí Muyiwa ti break heart mi tí mi ò ti trust ẹ̀ tí mo dẹ̀ ti dislike ẹ̀ tí mo ti wò pé traitor ni tí mo ti wò pé Muyiwa is an hypocrite mo ti wò Muyiwa gẹ́gẹ́ bí anti-justice. Nígbà yẹn dẹ̀rẹ́ mo pariwo nígbà yẹn pé kí wọ́n kàn lé Muyiwa. Mo pariwo mo clamor fún nígbà yẹn wípé Muyiwa can never kò sí nǹkan tẹ́ gbélé ọwọ́ Muyiwa. Muyiwa is not intelligent. Muyiwa àti Láwí mi ìkan ògbé kan làwọn méjèèjì. Muyiwa kò smart. Muyiwa wà brilliant. Ẹ̀yin ẹ wò gbà tí ẹ ti mọ ẹni tó wà brilliant àti ẹni tó wà brilliant. Ẹ̀yin ẹ wò gbà tí ó lọ fi the last time tó lọ fi sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá Mohbad ní live wọn. Ẹ wo bó ṣe ó wá ṣe bí pé ó fẹ́ add more pressure bí pé ó wá jẹ́ bí ó wà vibrant ó wà ṣe kinní kan ó wá lọ ń pariwo the tissue kinní kan ó wá ń ṣe bí ṣe rí ẹ ti mọ̀ pé the guy ó máa act amiss ó máa ń ṣe ju ẹni tí ò ṣe kinní tó bá fẹ́ dàbí pé ó tún fẹ́ wà active díẹ̀ àwa wà hyper active àwa máa sọ̀rọ̀ tí ò yẹ kó sọ gbogbo ọ̀rọ̀ yẹn ń gbà yẹn ń sìn kò yẹ kó sọ tó bá wà intelligent wàá mọ̀ wípé wàá ti kọ́kọ́ season ọ̀rọ̀ tó fẹ́ sọ wàá wò pé ọ̀rọ̀ ilé tí mo bá sọ síta ṣó máa help justice ni àbí kò lè help justice ṣé ti yẹ yín bẹ́ẹ̀ yẹn because gbogbo àwọn nǹkan tó sọ yẹn kò yẹ kó sọ ókè afẹ́ lọ mú gbà afẹ́ lọ má wò ó dẹ̀ tí mo yẹ pé tó bá ti sọ wọ́n máa lọ ṣe gbogbo ajá fún yín ṣe mọ̀ pé ó possible gan kó jẹ́ pé ọ̀rọ̀ tó sọ yẹn ló jẹ́ kán lọ ṣe assignment ní òkú Mohbad lady tó wà l'Amẹ́ríkà yẹn ó bínú jọ yẹn ó ní báwo ló ṣe máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn síta. Honestly ó dẹ̀ ṣe bí ipò fẹ́ wà active ńgbà yẹn meanwhile you are not so intelligent to have calculated these people and mo dẹ̀ máa wò gbogbo ìṣesí Muyiwa bíi kó máa àtakò níbi kó ṣáà máa takò nǹkan ìṣesí ẹ̀ kó máa takò nǹkan ìṣesí ẹ̀ kó máa mú failure wá at the edge of breakthrough òní Muyiwa ń fún wa gbogbo nǹkan tó bá ń ṣe báyìí bíi kó ṣáà máa takò nǹkan ni kó máa sọ wípé Wùmí is our wife lẹ́nu ẹ̀ ṣé wọ́n ló fẹ́ Wùmí fún bàbá Mohbad ni fún Mohbad ni ó dẹ̀ gbọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ tó yẹ pé lóòótọ́ Joseph Alọ́ba ó jẹ́ ẹ̀gbọ́n ó jẹ́ fámìlì ẹ̀ ó ní máa takò nǹkan tó bá sọ wàá máa buttress ni àìsẹ̀kọ́ndẹ̀ ló yẹ kó jẹ́ kì í ṣe pé kó máa takò nǹkan tí màá yẹn bá sọ anything tí màá yẹn bá ti sọ Muyiwa ó ṣáà máa takò ṣáà ni word and opposite ló ṣe fún bàbá Mohbad ó dẹ̀ kó ìrẹ̀wẹ̀ ó dẹ̀ kó failure bá anything tí màá yẹn bá ń ṣe. This is it nígbà téèyàn bá ti fi ẹlẹ́rọra ṣègbẹ́kẹ̀lé bàbá Mohbad wọ́n fi máa yẹn wọ́n fi ṣègbẹ́kẹ̀lé. Bẹ́ẹ̀ni gan. ó ti fìdí wọn rẹmi ó fìdí máa yẹn rẹmi on the part of nǹkan tó ń ṣe kò sí nǹkan tí màá yìí ń ṣe opposite ni he prefers to dance to the tune of ènìyàn of Odumosun ó prefer kó dance to their tune ó prefer kó ṣe nǹkan tó pè wọ́n ó prefer kí ó tẹ́ wọn lọ́rùn ju pé kó tẹ́ bàbá lọ́rùn lọ
you're right. Ṣèbọn ṣe fáwọn light off. Àwọn light off ló ń control justice for Mohbad tẹ́lẹ̀. Àwọn ni mo dẹ̀ mọ́ pọ́yìn bá wọn sọ̀rọ̀. Àtàwọn godson. Is General Coffee done with her submission? Ọ̀tẹ̀ pọ́sì ẹ máa sọ̀rọ̀ yín lọ vengeance bí yàrá lọ ṣe nǹkan. Thank you very much. Sorry, ẹ má bínú, ẹ má bínú. Ṣé rí báwo ṣe wá jẹ́ pé gbogbo àwọn tó bá ti jẹ́ bí àwọn tí bàbá Mohbad tó ń block òun ni Muyiwa máa sọ tó máa jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú tó máa ṣọ̀rẹ́ pẹ̀lú. Tẹ́ bá ti gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ǹkan yẹn wípé I don't have friends. I don't have bó ṣe máa ń sọ nìyẹn. It's a lie. Ẹ ti mọ̀ pé irú àwọn yẹn ti compromise. Ọ̀kẹ́rí wọn immediately nísinsìnyí kọ́ wọn máa sáré sọ pé let lovely I forgive you, you offended me. Àwọn gan ló tún wọn máa bèrè tọrọ pé dandan ẹ gbọ́dọ̀ forgive àwọn just because they have compromised. Tẹ́ bá ti rírọ àwọn yẹn wọ́n regroup ni. Ṣó ti eyín anti-justice ni wọ́n and they have the reason, they know the reason why they are doing so. Gbogbo àwọn tí ó ṣe lòdì gbogbo àwọn tó ṣe lòdì sí bàbá Mohbad òun ni Muyiwa tó lọ ń ṣe ọ̀rẹ́ pẹ̀lú tó lọ ń gbọ́ títí wọn. Muyiwa dẹ̀rẹ́ ó dẹ̀ máa ń káàkiri o òun lọ káàkiri o òun rí bí gbogbo ẹ̀ ṣe rí o òun rí bá ṣe ń sọ̀rọ̀ bá ṣe ń ṣe o ṣé wàá sọ wípé òun nǹkan tó ń ṣẹlẹ̀ ni but instead tó yẹ kó dance to the tune family ẹ̀ ó prefer láti máa lọ sí ọ̀dọ̀ kó máa gbọ́ nǹkan tí ènìyàn ṣòro ló ń sọ fún un. ṣé placenta ìwọ àti Òdùmọ̀ṣù ṣé ìdí igi kan náà sín sí ni ṣé wọ́n sín síbì kan ni kí ni sóòtà ètò táyà ẹ̀yin méjèèjì papọ̀ covenant wo lẹ́yìn méjèèjì tẹ́tí ẹ́ńtà tó fi jẹ́ wípé ènìyàn ṣòro ìṣá anything báyìí ó máa wá nǹkan tó máa favour ènìyàn ṣòro ṣáá ni gbogbo nǹkan tó bá ti sọ nǹkan sìn ó máa padà lọ sẹ́yìn. àti kọ́ńfì mi ìmọ̀ bíyá ẹgbọ́n nǹkan tí mo sọ sister kọ́ńfì mi ìmọ̀ bíyá ẹgbọ́n nǹkan tí mo sọ ṣẹ́rí ẹni tó introduce ènìyàn ṣòro sí Bọ̀dá Muyiwa I think Bọ̀dá Muyiwa is still active with that person ìtòrí ẹni kò ṣe fẹ́ go deep into that ènìyàn ṣòro is still active tó yẹ bí ṣe máa ń gbẹ́ni ẹ ṣe pé lójoojúmọ́ pé ẹni yóò ní jèrè láyé kò ní jèrè lọ́run ẹni mú ẹ ó introduce ènìyàn ṣòro sí ẹ mọ́ rí ẹni tó wà ní UK tí ò níwèé ṣé bẹ́ẹ̀ kọ́ ni common sense Bọ̀dá Muyiwa jẹ́ kọ́kọ́ sọ fún wọn pé with this work ṣó máa work sáànù tó wà Nàìjíríà kan kò tí ì gba justice fún yàn kàn máa wà sẹ́ni tó wà ń lo òyìnbó tí ò lè travel Bọ̀dá Muyiwa dẹ̀ accept ẹ̀ ẹ̀dẹ̀ ń sọ fún wa pé pro bono ni ẹ̀dẹ̀ ti kó gbogbo millions fún Bọ̀dá Muyiwa tá bá gba justice nídàkejì posterity ò ní forgive yín à ní forgive yín. a máa gba share now pẹ̀lú káṣọ̀ kí n sọ̀rọ̀ nípa press release tí Òdùmọ̀ṣù tó lọ post sórí kìdẹ̀ lánàá tó ń sọ wípé ó ń tọ́ àti yọrẹ̀ wípé gbogbo owó tí wọ́n san sí tó ń san fún pathologist wípé kò ń ṣòro sọ o. òun ló san sis òun lọ kó fún tó dẹ̀ san. can you imagine. even 10 million tó sọ fún sis 10 million lọ kọ́kọ́ sọ fún òun ló pè pé gbogbo full payment ni pathologist fẹ́ gbà kó tó ṣiṣẹ́ ìgbà tó ti rí pọ́n lọ mú specimen bó ṣe mú specimen yẹn tán ó ní wọn ò ní gbé o táwọn bá sanwó pé Òdùmọ̀ṣù ló sọ olórí burúkú ni kí lè expect tó máa wá sọ tẹ́lẹ̀. ṣáà lè rí proof pé Òdùmọ̀ṣù ló sọ báwo la ṣe lè ṣe rí transfer yẹn. Mi ò ní lọ́wọ́ but èmi sọ fún yín sis nǹkan tí bá sọ fún yín mo parọ́ fún yín Òdùmọ̀ṣù ló san Òdùmọ̀ṣù will lie ó ti jẹ́ kẹ́ mọ̀ bí ọ̀rọ̀ best scholar ṣe sọ lẹ́ǹkan sis best scholar ti sọ bí ẹ̀gbọ́n best scholar ní he will do everything to jeopardize what you are doing he will lie wọn ní ìṣìmọ̀ bọ́ta wá parọ́ mi of course ó máa fẹ́ cover rẹ̀ olórí burúkú kó wá bọ́ta kó sọ pé òun kọ́ lòun sọ pé 10 million kó sọ the rest of 6 million fún pathologist kó bọ́ta kó wá sọ
Abolori Bukuni, is it because we don't record? He will lie now. Ewo jọ tó lọ sọ́dọ̀ Omitogun tó sọ pé òun ò gbowó kankan lọ́wọ́ Muyiwa o. More than 20 million lọ sọ fún na. Ìjọ 4.5, ìjọ 5 million, ìjọ 2 million. BJ, and you said Mr. Muyiwa is a very intelligent man. No, listen. I said is ṣe ko to di ki o mọ̀wé, ọ̀tọ̀ di ki o ní komo ko yan gbọ́n. Ó lè mọ̀wé, mo no mọ̀wé. Mo ní but ko one smart. I said it's not smart. I said it's not smart. This kind of thing, thing you need pẹ̀lú any professional people. We need to pay the money direct to the account, not for the lawyer. According to him, I want ṣe pé torí pé lawyer ló ń bá ẹni yẹn liars. Ẹni yẹn ló fẹ́ bá professional ṣiṣẹ́. Odumosu náà ló bá ti sọ pathologist kó sọ bẹ́ẹ̀ fún wọn. I don't know why but that Muyiwa so much trust to Odumosu. I don't know. Ìtòrí ẹ̀ mo sọ pé bí ẹ̀ tó introduce wọn so Odumosu bí yẹn ń do ní o. Èmi ò wá mọ̀ yẹn because ṣé ènìyàn ò tí ì break. Kó jáde kó lọ́wọ́ pín Muyiwa máa pín lówó á máa gbà nínú owó àti ayé àtàwọn ọmọ ẹ̀. Irú kí nìyẹn? Ẹ má go to that extent. Ṣé mo why? When you hurt Muyiwa, you hurt Baba. So we have to think about Baba. Nǹkan tá kò fẹ́ ni pé it should take any sùúrù. Òun náà ni mò ń sọ. Òun náà ni mò ń sọ. Yeah. Òun náà ni mò ń sọ. No, we can't go forward. Èmi gan rí sí pé we cannot go forward. Lè lọ forward. Tí bọ̀dá Muyiwa bá ìwà ń bẹ̀ yẹn, we cannot go forward. Never. Ẹ jẹ́ kí sáré sọ point kan fún yín. Ẹ jẹ́ kí sáré sọ kankan fún yín. Ẹ jẹ́ kí sáré coming. Ẹ wò gbà tí Odumosu bẹ̀rẹ̀ olórí burúkú yẹn tó ní bàbá jẹun lówó. Bàbá ti decide, bàbá ti lọ bá lawyer kan náà pé kó bóun petition ẹ̀ bóun ò jẹ́ lówó. Bọ̀dá Muyiwa náà ló stop bàbá pé kó má ṣe. So ìkan tí mo sọ pé táìsì kan wà nìyẹn. Ìkan tí mo ṣe feel pé táìsì kan wà nìyẹn. Ṣé bàbá ṣe tó ní kí bàbá máa gbọ́ sí lẹ́nu ni? Kó má kọ́ fílẹ̀. I don't know, Sha. Can you imagine? Sister Confi, ẹjọ́. Point tèmi bí báyìí. General Bukki Jesse mú kí yín. Ẹ kásán, àríṣe. Ojú tẹ́mi fi wò ó. Vengeance ló máa parí. Vengeance ló máa ká gbogbo ẹ̀ ńlẹ̀ ẹ má wọ̀rí. Àríṣe máa sọ lọ. Oh, ṣé mo mi bless you? Mo kò bọ́ ti sọ̀rọ̀ tán ni ẹ má bínú màámi. Ẹ má bínú. Ẹ jẹ́ ká rí ṣe sẹ́ráì sọ̀rọ̀ ẹ má bínú mà. Dẹ̀ mọ mi ẹ̀ káńtà máa wá sọ̀rọ̀. Kí n tó máa sọ̀rọ̀ mi lọ. Tí Mr. Muyiwa bá clear, tí tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo 16 million yẹn náà send. Mi rí any reason fún wọn láti má send receipt sẹ́yìn tó bá tiẹ̀ lè fi hàn public. Definitely kí Mr. Muyiwa tó send owó yẹn wọ́n ti yọ sí ẹ̀ tí wọn. That's why àti post receipt yẹn ló sì ní wọ́n lára. Ọ̀nkọ́ àríṣe ẹ jẹ́ kí sáré kọ́ mi síbẹ̀ yẹn ẹni sùúrù. Ṣé tí rí mi ìdí parọ́ fún gbogbo yín? Mo pè wọ́n lánàá náà. Ṣé pé mi ti sọ pé wọ́n gbọ́dọ̀ bọ́tà? So sorry, wọ́n wá pè mí lánàá. Wọ́n náà àwọn náà wò ní bọ́tà. Ipa àwọn fẹ́ gba result lọ́wọ́ pathologist tàbí kankan. Ipe àwọn máa bọ́tà bọ̀tàn tí táwọn bá rí result yẹn fún àwọn káwọn tó mọ̀ nǹkan táwọn máa sọ. I don't know its reason. So he's still gonna come out to explain to us. Even if he's gonna take several seats. Gbogbo nǹkan question tá bèrè, wọ́n gbọ́dọ̀ wá sọ fún wa. Lab tó gbé nǹkan lọ, address ibẹ̀. Kò yé yín. So ẹ má worry, bàbá mi, ẹ má worry. Èmi ti fún wọn benefit of doubt. Okay. What's that? Nǹkan tí mo fẹ́ sọ kò pọ̀ jù. What's that? Ẹ má sọ̀rọ̀ yín lọ. Which wooden thing? One of the reasons tínú mi ṣe dùn dáadáa bẹ́ẹ̀ sì jáde lónìí ni pé ẹ clear mind a lot of people. Sẹ́rí àdúrà tó yẹ ká máa gbàjú láyé. Ọlọ́run má jẹ́ kí ìṣẹ́ àti òṣì kó jọ rẹ̀ wá. Uncle mi, ẹ sáré ní sùúrù. Ẹnìkan sọ pé Bukki is speaking awards on Muyiwa. I'm not ṣẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà mí ń parọ́ mọ́yàn. Ẹ mọ ibi tẹ́ sọ pé ń ṣe àpapín bẹ́ẹ̀ yẹn tí mo ṣe máa refuse pé wọ́n ṣe àpapín. Muyiwa has a very very good job. He's well paid.
ìtọ́jú ṣe máa ń dùn mí gbà mí pé tó máa ní kọ́ dáwó kí bọ̀dá Muyiwa lè kó sílẹ̀ gan tẹ́ pé ṣó ti eyín mú iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ tó lọ táwọn àṣànà tó ń bàjẹ́. I'm not talking about that. He has a good job now. He's well paid. He's very, very well paid. So kò ń ṣòwò èmi bẹ́ẹ̀ pé kò ṣòwò èmi yìí sọ tí mo jẹ ẹni yẹn náà kẹ́ máa bá mi gbé ṣépè tẹ́ bá ti ń ṣépè fún Odùmọ̀ṣù ṣe rí èèyàn kan wà láàrin Muyiwa àti Odùmọ̀ṣù tí Muyiwa ò lè ṣí fún ìtúwẹ̀ mi sọ pé bí yá wọ́n ń dún ẹni yẹn ni mi mọ̀ nǹkan tó wà mẹ́ but ẹni yẹn light of náà ni àti wọ́n wí. ṣé kò ń ṣe yẹn kò ń ṣàwọn yẹn gbàgbé tí bá mọ ẹni yẹn màá sọ bọ̀ mo yìí ṣe investigation mi ṣé nǹkan tí mo sọ yẹn so kò ṣe pọ́n jọ pín owó wọ́n jọ pínwó tó bá jọ pínwó Odùmọ̀ṣù àti sọ Odùmọ̀ṣù fẹ́ bà nǹkan jẹ́ pátápátá ni ṣé Odùmọ̀ṣù àti Muyiwa gan ọlá pẹ́ni ẹ̀kan yẹn yìí wà láàrin wọn náà ṣe tí ìjà tó ká ṣọ́rọ̀ mi yé yín so ẹni yẹn sì náà máa gbé ṣépè àti Muyiwa àti Odùmọ̀ṣù àtẹniyẹn kọ́ fún wa láyè ṣó ti yé yín ipò náwó yẹn náà ó lè wá mọ̀ gbogbo nǹkan tó wá ń ṣe ìtókù ó ti jọ pé òun náà ti gbàbọ̀dẹ̀ bọ̀ sí pé ó pa wọn pé owó ṣe pé mi ò ní parọ́ mọ́yàn is very very well paid mi ìkọlẹ̀ bá sọ títí ni kò dẹ́ ṣe pé nǹkan tó sọ fún mi nǹkan tó fi wọ̀n mi tí mo rí ni ṣó ti yẹ ìtòrí mi náà ti fọgbọ́n ta sí wọn rí ṣó yẹ yín ṣó ẹ mú tówó yẹn kúrò I don't know bí Odùmọ̀ṣù fi ẹ̀rù sí láyà ni o bí àwọn tó introduce ẹ̀ Odùmọ̀ṣù ló control wọn ni o so ìtòrí ẹ̀ la ṣe ní problem tá a ṣe lè lọ síbi kankan tí bọ̀dá Muyiwa ò bá sún mẹ́yìn because that person is still connected with Odùmọ̀ṣù so tọ́ka sọ pé alẹ́ Odùmọ̀ṣù tẹ́ni ẹ̀rẹ́ yìí bá bọ̀dá Muyiwa ṣe à lè lọ síbi kankan that is why I am supporting that move wípé he should take a several seat. ṣé mo lè continue ma. ẹ continue bàbá mi ẹ má bínú. sẹ́rí bẹ́ẹ̀ ṣe jáde one of the things tó múnú mi dùn ni pé ẹ wá àwọn tó ń gbé narrative kò sí kan jáde gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́rí inú àdúrà tó bá ń ṣe jù láyé ó yẹ ká máa gbàdúrà pé kọ́lọ́ máa jẹ́ kí iṣẹ́ àti òṣì jẹ́ ọ̀rẹ́ wa. àmín Jésù. sẹ́rí tó bá ń sọ̀rọ̀ 70 million lójú àwọn wèrè tó ń pariwo ẹ̀ wọ́n rò bí ó dàbí 70 trillions lójú wọn ni because mo ń sọ ní ibì kan ní last week mo ní tí wọ́n bá ní kí n fi gbogbo ilé ayé ara mi búra àtàwọn ọmọ tí mo bí pé General Bukki Jesse kò mú ₦1 nínú GoFundMe tẹ́ ń pariwo. mi tiẹ̀ mọ̀ bó ṣe rí. mo ní tẹ́ bá mọ Bukki Jesse ni ojú àwọn arísẹ́máṣe tán láwọn wà lábúrò tán fi yẹn tán kílèmù lásán pàwọn wà lábúrò tán ṣiṣẹ́ tó jẹ́ látàárọ̀ dalẹ́ orí live náà máa wà ojú ara wọn náà fi wo everybody kò ń ṣe everybody ló lóorùn bí tiwọn náà. bẹ́ẹ̀ ni o. báwo lẹ ṣe máa expect pé owó tán dá fóòkù ọmọ ẹni tó jáde tó ṣe pé a lot of things ló ti ṣe ó máa lọ bá wọn pé ẹ jẹ́ ká jọ pín owó yìí. owó tí ó lè là mí. ìrònú tiwọn àwọn tán ready láti ṣiṣẹ́ ìrònú tiwọn nìyẹn a lot of people tọ́ba ìfùgàn lánàá àbíjẹ̀ta lánàá wọ́n sì ń sọ lórí platform àlà àti pé ẹ̀wọ̀n kárí Bukki Jesse along tán ni díẹ̀ náà fún nínú owó yẹn mú ní ẹ̀wù ọpọlọ àwọn èèyàn láti dẹ̀ máa dẹnu kalẹ̀ ó máa mọ̀. ṣe yẹn àtọ̀ àná máa ń rùn ẹ tí ò lọ́gbọ́n ó wà senseless. àtijọ́ tí láti ti ní tí yọ̀mí bá ní kó ń tọ̀ ló máa tọ̀ tó bá ní kó ń yàgbẹ́ ló máa yàgbẹ́ mo ti rí pé ọpọlọ láti ti jọba sẹ́ni tí ẹ̀ bá ń ṣe anything tí ẹ̀ bá ń ṣe láyé tó bá fi owó síwájú pé anywhere bẹ̀lẹ́ face ọba ti mélé wa máa gbà tó mélé wa máa gbà ẹni yóò ní díyì lójú ara yìí. bẹ́ẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí láti nìyẹn. ó ń sọ lánàá pé wọ́n ní òun máa bring a platform on down àwọn èèyàn 700 ló ń wò èèyàn 1000 mú ní ara pé kò ní sense of reasoning ni. èébú tó ń bu ló jẹ́ kí èèyàn 1+ wá wẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ bákò ní ẹ tó máa ń send owó tó máa ń send gift iṣẹ́ tó bá wà láì tẹ́lẹ̀ mélòó ló rí mọ́ nínú wọn sì gbogbo wọn ti padà lẹ́yìn ẹ̀ because wọ́n ti rí pé gbogbo nǹkan tó wà níwájú ẹ̀ ò ní agenda mi tayọ pé ibi tó bá ti máa jáde. ibẹ̀ ni bọ̀dá mi àríṣe ẹ jẹ́ kí sáré bọ́tírẹ̀sì nǹkan tẹ̀ ń sọ ẹ̀wọ̀n tí gbégbà títí ka bọ̀dí omi yálé ìgbà tó kọ́kọ́ máa enter justice ṣẹ̀bẹ̀ pọ̀jù ẹ̀ ló lọ 100,000 péré ló fi wọnú ẹ̀ ó fún 100,000 báyìí ó sáré gbé sókè ni ó ní ẹ jẹ́ ká dáríjì olórí burúkú ni kò níṣẹ́ mo ní ẹ̀rọ bí mò ń parọ́ ni
orí benefit ló wà àná kọrin kò rí kọ́ àníjọ́ tó ṣònú ilé ẹ̀ ó kúkú padà ó bẹ́tà kó padà sí Nàìjíríà àwọn tó wà Nàìjíríà gan wọ́n bẹ́tà wọ̀ fún ẹ̀ ẹni tí ò lè mú oúnjẹ 3 square meals sẹ́nu skin ẹ̀ lẹ́tí máa mọ ṣọ́kùnrin gidi wọ pátá pupa ọkùnrin gidi wọ pátá pupa àríṣebi ṣé wò yìí pátá funfun lẹ máa wọ̀. ìwọ yìí kò ló jáde wá ọba tí Mohbad competition ó fẹ́ pa ọ́n tọmọ yẹn dẹ̀ kú after some months ìwọ yìí kan ló kọ́ jáde wá ńgbà tí gbogbo wa ń drag ẹ̀ pé kẹ́nìbọ̀dì má drag ẹ̀ mọ́ what is your reason then what was your reason. ó ti gbowó ni. ìwọ yẹn ló jáde ó tún sí orin fún ọba yìí. ológun kí ni 100,000 reason ẹ̀. naira. ẹ jẹ́ kí n tún sáré sọ nǹkankan bàbá mi ṣe rántí gbogbo àtọ́ sọ pé PS ń fúnyàn lówó tí gbogbo ẹ̀ di ní ọ̀pọ̀ mẹ́rin jọ́nà tó bọ́ta ṣe rántí nǹkan tó sọ gbogbo yín ti gbàgbé ó ní so gbogbo owó báyìí ni gbogbo yín ń gbà èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ wọn ọ̀dẹ̀ fún mi ní nǹkankan ṣe é fi pé PS ò ti ní lọ bá kó fún lówó ni ó sọ bẹ́ẹ̀ náà. ó possible now. fún òun láti jáde pé ẹ má bu ọba tó tún wá lọ sí orin fọba kí ni rí sí ẹ ẹni owó tó bá dá platform láti àwọn tó tán dáwó fún ní àkáǹtì wáyé tó yẹ pé àkáǹtì ààrẹ ló máa kọ́kọ́ gbé. àkáǹtì ẹ̀ ló máa gbé sílẹ̀ YouTube ó dàbí YouTube ti tán o. ó máa yọ 70% òun máa kó 30% fẹ́ni tán dáwó fún. bẹ́ẹ̀ ni. so anything tí láti bá tiẹ̀ sọ kò yẹ kéèyàn kàkún mọ́ lẹ́yìn tó bá wà reasonable. ṣó lọ́pọlọ ni ẹni tí ò lọ́pọlọ. general Bukki jesse o lè sọ pé 70 million ó máa bá wọn pè kó wá ní bẹ́ẹ̀ sòótọ́ mọ́ èló ni 70 million bẹ́ẹ̀ ṣe láàyè general Bukki. ó yà mí lẹ́nu ẹ bẹ pé kò rówó rí olórí burúkú ni àní tàbí ló tún ṣe é sí káàbù tó ń ṣe gan bí yá kó mú 10 pound 10 euro wọlé lójú. láti tó ń jà lórí 20,000 naira. bẹ́ẹ̀ tí mo ti sọ pé ẹni àdúrà tá a bá máa ṣe ká máa fi kọ́lọ̀ má jẹ́ kí ìsí àti òsì kó bá wa ṣọ̀rẹ́ bó ṣe ń bá láti ṣọ̀rẹ́. because ìsí àtòsí tó ń bá láti ṣọ̀rẹ́ kò jẹ́ kó lè rò dáadáa mọ́. honestly kò jẹ́ kó lè rí sí dáadáa mọ́. owó ya Mohbad wà lọ́wọ́ láti wọ́n dáwọ́ ya Mohbad ọjọ́ kejì ni ya Mohbad jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣé Wùmí ṣé mọ̀ pé mi ò dá owó yẹn ó ti pàkámọ́ títí dè ní. owó Gàníyà tán dá fún recently náà kò sọ ó ní 700 plus ó ní lady yẹn ló fẹ́ padà sí Nàìjíríà tẹ́lẹ̀ ni ìgbà tán dáwó fún tán ó change mind ẹ̀ ó ní òun fẹ́ cross ọba ní òní kówó yẹn so fẹ́ dówó padà fáwọn tó dáa fún ẹ ní owó yẹn náà wà lọ́wọ́ ẹ tí ya Mohbad àwọn èèyàn sọ pé it's 2.something million tí Gàníyà yìí 700 plus ibo ló ń dà sí wọ ìlú òun á jáde pé ibo ni bàbá. kò dẹ̀ wọ́n lára ẹ̀ náà olórí burúkú ó dàbí ẹni tó ti pa àrùn tí ò gbóògùn olóṣì. mi wá ìwọ yìí gangan. ó dàbí ewúrẹ́ tó ń yàgbẹ́. ọmọ ẹ́fọ̀tì bàbá yẹn bí justice for Mohbad gbogbo ẹ́fọ̀tì àwọn olórí burúkú tán wà ń bẹ̀ náà fẹ́ kí sẹ́yìn yọ bàbá yìí kí ni bàbá fẹ́ lò mọ́ láyé kí ló fẹ́ ṣe a lot of people ready láti ṣe gbogbo nǹkan fún bàbá ṣé 70 million go for it million bí bàbá ná láti jọjọ ìní alẹ́ tó lè fún bàbá 20 million. of course bàbá ní èèyàn lẹ́yìn bàbá Mohbad ó ní èèyàn lẹ́yìn gidi. ìwà ló ṣe kókó jù láyé bọ̀ àwọn làtí ò ní wà owó ó ti gbà lákàyè làtí. bó ṣe wà yẹn I'm very sure tíyàwó ẹ bá níṣẹ́ gidi lọ́wọ́ tó bá ń ṣiṣẹ́ tó lówó lọ́wọ́ ìyàwó ẹ̀ máa mọ control ẹ lé because anywhere tó bá ti wà láti máa tẹríba fún un. báwo ni wàá ṣe pé rẹ̀ ń 54 years tí wàá máa rí sí bí ọmọ 10 years. bọ́dá yìí ò lọ́wọ́ lé rẹ ọ̀ lọ́wọ́ rẹ lẹ́nu. ìwé ìbí láti ṣe ń rí sí ọmọ 10 years ọgbọ́n rí bí Yomi ṣe ń ṣe wèrè káàkiri social media kó wá ní tí Yomi bá ní kó jókòó máa jókòó tí Yomi bá ní. because wọ́n jọ ń pín owó ni ṣẹlẹ̀ pé tí Yomi bá sọ pé òun ní ìjòwó àkáǹtì láti lọ́ọ́ máa dá sí láti tẹ̀ máa mú 30%. gba gbogbo làákàyè láti ò ní làákàyè kankan mọ́ so ẹ jẹ́ kí n fẹ́ lómi lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ẹ má jẹ́ ká anything tí láti bá sọ èmi ò ká kú mọ́ because. èmi ò máa ń kọ̀wé ẹ̀ kú. àwọn tó bá ń kọ̀rọ̀ láti ò ní anything lọ́pọlọ mọ́ ọpọlọ ẹ ti jọba ọpọlọ ìyọba tẹ̀ ti jọba kò sí kankan tó bẹ́ẹ̀ ṣe sí that's the fact ọpọlọ láti ti jọba kò sí kankan lọ́pọlọ ẹ̀ mọ́ ẹ máa sọ̀rọ̀ lọ bros. Mommy Bless oya Mommy Bless ọ̀ gbọ́ wa mọ́ o Bless encounter oya ń gbọ́ yín máa. ẹ ṣe gan-an gbogbo lé mi God honour you. Amen. Everyone tó ń fún bàbá ní support lórúkọ Jésù gbogbo àwọn ọmọ wa ò ní kàgbákò àdé ní fọjọ́ alẹ́ máa sunkún lórí ọmọ. àmín Jésù wa. sísá mi sísá BJ God bíbélì ní there is a friend that stick closer than a brother. bẹ́ẹ̀ni ma. and that is the kind of person YouTube you are. kíní yóò ṣiṣẹ́ mọ́. I am
I am really happy this morning because